Yorùbá Dùn Classic TV. ẹ dúró. ìbá yín o ẹ̀yin ẹyẹ ayé mo ṣe bá ẹyẹ àgbà mo rí bá ẹyẹ mọ̀gá sòrò. ẹ̀yin ọlọ́mọ kí mo ṣe. ó ṣẹ̀ wá kẹ́tìrú ọkọ rẹ ló ṣẹ̀ wá á sì bàjá. kẹ́sì ó ti gbàgbé ni kò mọ̀ fáwọn àyà ń bẹ lẹ́yìn òun ó sọ rẹ̀ di gbọ́migbọ́mi tí ń wọlé ẹja. Keshinro sọra rẹ̀ di àpàjùbà tí balẹ̀ àparò jẹ́ ó ní kí wọ́n lọ wọlé àwọn àyà dànù. ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ ìyá ẹ rántí pé ọmọ yín ni ẹ̀yin lè dá lólùtẹ̀ sì tẹ̀ nífa àti dáadé olùnàgún Keshinro kò sẹ́yìn yìí mo jẹ́rìí ẹ̀ kò jẹ́ jọṣẹ́. ṣé ìwọ ò mọ̀ wípé igi ọdún tí ń bẹ láàrin ọjà alágbàmù ibẹ̀ ni àwa ya ti ń ṣèpàdé ni. a ṣe ní sífà náà ìwọ lásojú Ọ̀rúnmìlà lóde ayé o ẹlẹ́rìí ìpín pífá léèrè o tòró láì tẹ̀lé. bọ́rọ̀ bá rúni lójú báyìí Ifá náà lábí léèrè. Ọ̀rúnmìlà àjànà akérèfínú sọgbọ́n òkútan lẹ́fẹ̀ẹ́ ọmọ ẹni rẹ ọmọ sàkàbí àgbọ̀n àwọn awo ìwà awo bó bá ṣe rí ni òwe wàá lògì irúfọ́ o gẹ̀rẹ́ ní yọ̀ṣẹ́ o. Ifá ní pèpè awo ilé ìbẹ̀rẹ̀ awo òde alápàǹdẹ̀dẹ̀ ó kọ́lé kòkòkè ó ń wọ ọmọ aráyé lójúlójú ó ń wọ ọmọ aráyé lẹ́nu dífá fòye ń pẹ̀lú ọmọ wọn sọ̀rọ̀ òfẹ́ bàbá ẹ̀ filẹ̀ kú ní léńjẹ ìyá ẹ̀ filẹ̀ kú ní léńjẹ odò òjò òrò ó kó òrò lẹ̀ tó búkúrú sẹ́kún ó lómi ni wọ́n kọ́ tálẹ̀ ń wò mọ̀mọ́ ǹjẹ́po ni wọ́n kọ́ tálẹ̀ ń wò mọ̀mọ́ ẹ̀yin ìṣòro ọpẹ́ ẹ̀wà bá mi tó rò yìí ṣe. Ifá bèrè ẹbọ. ká dúpẹ́ pé falẹ̀ tutù ó lẹ́bọ. ẹ jọ kó tó di pé a bẹ̀rẹ̀ sí dúpẹ́ ẹ jọ kí ni ohun ẹbọ kí lóhun ètùtù. ohun ẹbọ lórí tàbẹ o Ọ̀rúnmìlà. ohun tẹnu ń jẹ ní Ifá bèrè o. ṣé kò tó ń jẹ lọ. àfẹ́ kò ní àbáfẹ́ rà. àwọn ẹ̀kọ́ àbáyé owó rà. ká wá ṣètò ẹ̀ kó pọ̀ lọ́pọ̀ yanturu. ọ̀dà dákun tó bá bí falẹ́rì oúnjẹ tá a gbọ́ lọ́pọ̀ yanturu yìí dákun àwọn wo wọ́n lẹ́tọ̀ọ́ àti jẹ àwọn wo wọ́n lẹ́tọ̀ọ́ àti jẹ àbíbó. olóye kò tún ní là ń béèrè Ifá ti ṣàlàyé ẹlẹ́kùnrẹ́rẹ́ Ifá ní ká ṣètò oúnjẹ lọ́pọ̀ yanturu onílé ó jẹ àlejò ó jẹ ọba ó jẹ ìjòyè ó jẹ á sì wá gbélé tó kù ó dọ̀dọ̀ àwọn onílẹ̀ lẹ́bọ́ bá fi lẹ́bọ́ bá dà lẹ́bọ́ bá dọ̀dẹ̀ ọ̀run gbangba ó tàn. ọ̀dà gẹ́gẹ́ bí n tẹ̀ sọ́lẹ̀ yìí nìsín ṣé ẹbọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ọmọ èké ní ògbé ni ọkùnrin ni àbóbìn àbí kan lára àwa olóyè táwa hàn yìí. Ọ̀rúnmìlà bára àgbọn ni ìwọ awo àwọn awo wọn ní kí n bí ọ sónílé ni ó gbé ni àbálejò oyún ní àbáṣẹ́bí. olóyè Ifá ọ̀dà akọ ẹni ò bá dí ọwọ́ dí ẹsẹ̀ òní Ifá ń tọ́ka sí tí ìsaláboyún. aláboyún ó pọ̀ rẹpẹtẹ. eléyìí wò lé. kábíyèsí aládé o ẹ dákun níbi táwo bọ́rọ̀ rẹ̀ dé yìí mo ní mọ̀ràn kan fún kábíyèsí àti àwọn àjòyè bóyá kẹ́ ẹ ní kí aláago kọ́ bọ́ sílùú kọ́ lu aago lọ́gọ́ gbogbo aláboyún ti bá ń bẹ́ lù yìí ọba fẹ́ rí wọn láàfin sábà pé wọn náà wọn rọ̀ gidigidi wa bí wọ́n bá wá dé ẹ wà fojú inú wò èwo ni ọjọ́ ìbí rẹ̀ kú dẹ̀dẹ̀ tó sì ní kíni dáadáa tí ó lè gbé ẹbọ ẹ sì pàṣẹ fún pé ọba pàṣẹ fún ọ pé ìwọ lọ gbé ẹbọ lórúkọ ìlú lọ́ba tán.
ọ̀rọ̀ lọ sọ ọ̀rọ̀ ń bẹnu ọ̀rọ̀ tó wíhun. kábíyèsí o. kó lóun ọmọ fọ. ẹ jèrè olóye kò rí bẹ́ẹ̀ ṣe rí hùn ẹni ó bá fínú fídọ̀ tínú ẹ̀ bá yọ pé òun ó ṣe. o ní fá ń béèrè o ẹ gbọ́rọ̀ nísìn ó dà tá ń wá fẹ́ finú fídọ̀ láàrin àwọn aláboyún tí ó sọ pé òun ò bẹ fún fún ẹ̀jẹ̀ tó fẹ́. iyùn adé àṣàkún aya mi sọ fẹ́ sọ̀rọ̀ àrẹ dẹ́sìn ni ẹ̀sìn tó fọmọ tiẹ̀ lẹ̀ tí ń pọnmọ ọlọ́mọ káàkiri. kábíyèsí àwọn àgbà bọ̀ wọ́n ní abánidá ìbánidébẹ̀ abánidébẹ̀ rè kí ìbánidá Keshinro bóòlù ti fẹ́ ṣe tí ìyà ò ní jẹ àwọn ìran tí ń bọ̀ lẹ́yìn. iyùn adé èdè òdìmọdé rẹ sà sẹwọ ọlá ìpọnà ẹlẹgbàá ọpẹ ọmọọba dúdú gbé ẹkọrọ síbọ ọmọ pò kì í sọmọ lẹ́yìn nígbà tó wá rán pé dandan ọba gbé tutù ìbáyìí nísìn ọ̀hún mọ̀ ní dídé wa tó ọba lọ tó ọba dé mọ́ ń kọ́. bí mo bá lọ tí n padà dé Keshinro ọkọ mi ìtàn ò ní gbàgbé mi láéláé. bẹ́ẹ̀ ni wọ́n rán mi mo sì tún rọ́ra mi. kí ló tún dé ẹ̀yin ìyá mi mebí mo ti bẹ́ẹ̀gùn lé mo ti bo òòṣà ọjà mo sì ti bo olúbọ̀bọ̀ tìrìbọ̀ bàbá ẹnu bíbò. ẹ̀yin ìyá ẹ mọ̀ sí bẹ́ẹ̀ ẹ má jẹ́ ntínú gbó bọ́ọ̀nù gbò ẹ mọ̀ jẹ́ ntoko òrókòdoko òrókòtò. ẹ̀yin ìyá ẹ dákun ẹ dábọ̀ kùn mí kí n ya ejò orí àpáta ó dáa ó tẹ́ mi lọ́rùn kémi ò mọ̀ lọ ẹ dákun ẹ jẹ́ kọ́mọ inú mi ó gbáyé. bẹ́ẹ̀ ni. àwí ìfẹ́ àfọ̀gbà ló ń fẹ́rẹ̀ ajá àjọbọ mi mú kí òun àbá ń fẹ́ láyé ènìyàn kó má dógún dẹ́dẹ́ o kó má ṣe dà bámọ̀ dákan ọmọ Keshinro ohun tó bá ń wù ní a máa kọ̀ lọ́rọ̀ ẹni ológun ẹrú kú aṣọ ẹ̀ jẹ́ kan
Àwo ẹ bá ń wí fún kábíyèsí wípé kí wọ́n tọ́jú ọmọ mi dáadáa. Ẹ sì bá mi wí fún wọn pé kí wọ́n gbin igi àjẹ́ ọ̀bàlẹ̀ sáàfin. Àjẹ́ ọ̀bàlẹ̀? Nítorí ọmọ wọn ni o. Nítorí ọmọ mi ni o. Ó dìgbà. Mo ti ní wọ́n sàn. Yèyé ẹ wò èmi ò ní lè fara mọ́ o kí ló dé tó jẹ́ pé ìran tiwọn ọ̀ ń béèrè nǹkan kékeré àti nǹkan ńlá tó bá wá di pé kí wọ́n sọ ẹ̀jẹ̀ wọn láwá di wàhálà ẹ wò yèyé àfi kí wọ́n san ilé yìí o ó sì di dandan. yèyé èmi ò ní lè gbà o àfi kó sàn jẹ rẹ̀ fún gbogbo ilé. àgbo má gbà yín kọ́ ẹ̀yin lẹ mọ̀ adìẹ tí ń ṣègbọ̀nsẹ̀ síbi ìsàsùn rẹ̀ ilé ìkẹyìn rẹ̀ ní bàjẹ́ ẹ wá tẹ́tí yín kẹ́ gbọ́ mi o tí n bá tún gbọ́ pẹ́rẹ́ ẹnikẹ́ni kú láìpẹ́ ọjọ́ nù lù yìí ọjọ́ náà gbogbo àṣírí tó wà láàrin èmi àti ìní tù fún gbogbo olùgbọ́. bẹ́ẹ̀ ni gbẹ́nu rẹ sọ̀mù ìwọ́jú òwò náà kó o wá rí bó ṣe rí wá gbọ́ o bílẹ̀ ọ̀la bá ti mọ́ ní ilé kọ̀ọ̀kan ọmọ máa rùkú wọlé wọ́n sì máa rùkú jáde. bẹ́ẹ̀ ni ó dà ẹ̀yin ẹ jẹ́ kílẹ̀ ọ̀la yín mọ́ná kẹ́ ẹ wá ṣiṣẹ́ owó yín ń wà jẹ́ kó yé yín pé bá mọ̀mọ́ àkàkà kúkú kọ̀ọ̀kan ó dìgbà. kábíyèsí afẹ́fẹ́ ti fẹ́ a ti rí fúnra adìyẹ gbogbo bí ẹ sá sí gbogbo ẹ ló ti hàn sáwà àwòrò ṣàṣà. àti kí tún wá ní mo láti kí tún wá ní bẹ́ẹ̀ bá mọ bí mo farapamọ́ sí ẹ dákun èmi lẹ lè ṣe mí ná. ààrẹ rẹ o àwọn àgbà wọn ní kò sí bá a ṣe fẹ́ finá jọba ní pápá tí ò ní bagbó jẹ́ kò sí bá a ṣe fẹ́ fi ẹni ọ̀rọ̀ ń dòjòyè tí ò ní ṣìwàwù tí wọ́n bá lóbìnrin ò dáa lóyè obìnrin ò tọ́lọ́lá ààrẹ rẹ. ọ̀tún orí rẹ burú kí ni gẹ̀rẹ̀. òsì wọn lórí rẹ burú mo gbọ́. wọ́n ní kí ni gẹ̀rẹ̀ à ń là kálù ni mí bàbá wàrà àtúkámọ̀sẹ̀ ètò ẹ dákun ṣé mo tọrọ oyè lọ́wọ́ yín ni mi bẹ́yìn fúnra yín lè wá bá mi pé wọ́n á joyè ẹ wá gbọ́ kínní kan o àti wá tí òjé mo ló sàmì lọ́wọ́ báyìí ó kú bọ́ bá lẹ́ni tí ó bọ̀. ọ̀dà bó jèrè ọba wa ṣe bá gé dànù àbí wọn egójì àbí èmi ni pálapàla ọ̀rọ̀ tó lóye ọ̀rọ̀ ń gbọ́dọ̀ bọ̀. ẹni tí ò gbọ́ tẹnu ẹ̀gà rárá egun aláré kí ìgbà ó lọ́rọ́ tó ní òjò. àwọn ló sọ pé ẹ̀gà wà tó ní torí tá a bá ń ṣeré tó ń padà bù ní lọ. ó dáa báwọn ìwọ sá kúrò nínú ilé fún mi ó ti gbàgbé wípé ilé báyìí ó ní àpótí ń jókòó dédì ó dúró díẹ̀ yèyé sùrùkè ìkàjẹ́ ajẹgbọmọmọ yòó wò mí dáadáa ọwọ́ mi òun lágbára wà báyìí ó yà wọ́n náà lu agbára tiẹ̀. gbé gbogbo ẹnu rẹ sọ̀rọ̀
mi bí alágbára ló pera rẹ̀ ó yá pàṣẹ fún mi báyìí kílẹ̀ ó lanu kó gbé mi mì àbí kò sọ ọ̀sán kò sọ di òru ó lè ṣe. yèyé sùrùkè ó di bẹ́ẹ̀ ni jọ ni ó di bẹ́ẹ̀ yàn jọyàn báńkì ìyá mi àṣà kó o wí fún pé èmi Adétọ́hún mo ṣayére. èmi Adétọ́hún ẹ̀yin lẹ lóru èmi Adétọ́hún ọmọ Keshinro èmi lèmi lọ́sàn ẹ mọ́ ló lọ́sàn àfẹ́ ló lòru àtòru àtọ̀sán ni èmi fi ń rìn. báyìí ni èmi pẹ̀lú wọn ṣe di ọ̀tá òun pẹ̀bọ bí wọ́n bá ti pààyàn lóru èmi náà ti lo ipò àti agbára mi máa pa nínú wọn lọ́sàn-án bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn aráàlú òkùnkùn mọ ohun tó ń ṣẹlẹ̀ wọ́n lérò pé mo ti ya wèrè ni wọ́n lérò pé mò ń wọ́rọ́ ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn onímọ̀lẹ̀. àpèjẹ́ ń dẹ́ ẹ lóhùn. bí wọ́n ṣe gbé òrùka mi mọ́lé nù. orò. bẹ́ẹ̀ ni. ọ̀rọ̀ rèé o ara ọ̀rọ̀ tí mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyí o tí mo ní ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà á rò pé ẹyẹ ẹ̀gà ń pàtó inú wọ nísìn àtàwọn aráàlú alágbàgún ta là wá dá lẹ́bi àṣé ìjà àkíyèlè làkíyèlè ẹ̀yin méjèèjì ń gbè irúnmọlẹ̀ ó mà dọ̀wọ́ yín ẹ mọ̀ wá ràn wá lọ́wọ́ nílùú alágbàgún yìí o. a ò gbà a ò ṣe Adétọ́hún gbọ́dọ̀ kú a ò gbà a ò ṣe Adétọ́hún gbọ́dọ̀ kú a ò gbà a ò ṣe Adétọ́hún gbọ́dọ̀ kú a ò gbà a ò ṣe Adétọ́hún gbọ́dọ̀ kú a ò gbà a ò ṣe Adétọ́hún gbọ́dọ̀ kú a ò gbà a ò ṣe Adétọ́hún gbọ́dọ̀ kú a ò gbà a ò ṣe Adétọ́hún gbọ́dọ̀ kú a ò gbà a ò ṣe Adétọ́hún gbọ́dọ̀ kú a ò gbà a ò ṣe Adétọ́hún gbọ́dọ̀ kú a ò gbà a ò ṣe Adétọ́hún gbọ́dọ̀ kú a ò gbà a ò ṣe Adétọ́hún gbọ́dọ̀ kú a ò gbà a ò ṣe Adétọ́hún gbọ́dọ̀ kú a ò gbà. èé ṣe ẹ̀wẹ̀wẹ̀ gbogbo yín sì wá ń ṣe ẹ̀gbà kò dáa bẹ́ẹ̀ ẹ mú sùúrù ìpín ò gbẹbọ o òòyẹ kan ò sì rí kádàrá yẹ bá a ṣe páàrí láyé òun là á ríra bá délé ayé. kí n tiẹ̀ tó mọ̀ bọ́rọ̀ mi lọ mo fẹ́ kí gbogbo orin pàṣẹ kí kálukú ó da àwọn ohun ìjà ọwọ́ ẹ̀ kó dàálẹ̀ ẹ dàálẹ̀ ẹ dàálẹ̀ ẹ dàálẹ̀ ẹ dàálẹ̀ ẹ dàálẹ̀. bàbá bíi ti akọ. ẹ wò ó mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Adétọ́hún ò ṣẹ̀ wá o. bàbá kí ló ń jẹ́ kó ṣẹ̀ wá kó ṣẹ̀ wá kẹ̀ kó ṣẹ̀ wá ló fi wá dá májẹ̀mú lọ́dọ̀ àwọn ẹlẹ́yẹ tó ní kí wọ́n máa pa wá jẹ ní kọ̀ọ̀kan. ẹ̀dà ẹ mú sùúrù ẹ rí ẹni bá béèrè ọ̀rọ̀ ó ń fẹ́ díẹ̀ gbọ́. Yorùbá bọ̀ wọ́n ní ọ̀nà kọ̀rọ̀kọ̀rọ̀ ó ní ọkà gbà tó fi dénú ọkà. bàbá ẹ kú òǹdí rémọdé
ẹ̀pọ́ká ìjọka. bẹ́ẹ̀ ni. alanu ọ̀ka abọ́ka ń bẹ̀ bó o lọ́ka ti dénú ọ̀ka. ẹ rí ọ̀rọ̀ ìbéèrè ńlá ló béèrè lóòótọ́ ọ̀ka kì í jọka àmọ́ ọ̀nà tí ọ̀ka gbà tó fi dénú ọ̀ka òní ń ṣàlàyé fún yín. ẹ rí ọ̀nà tí adé tó ń gbà tí òfin ṣẹ̀ wá ní ṣàlàyé fún yín. nígbà tó jẹ́ pé tá a bá jọba lónìí ọbọ̀ wàjà lọ́la tá a bá tún ronú tá a tún jẹ̀mí nígbà tí ó bá tún fi di oṣù kan ọbọ̀ ó tún wàjà. gbogbo òrònú yìí ládé tó ń rò ló wá lọ báwọn ẹlẹ́yẹ ló fara ẹ̀ jìn láti gbàgbára lọ́wọ́ wọn. adé tó ń ti wá gbàgbé wípé àwọn èèyàn wọn yìí wọn ò kí ń fún yàn lẹ́dí ẹ̀sìn kí wọ́n má fi gbòdìndín ẹni lọ́wọ́ ẹni. níbi wàhálà ti dé rè nígbà wàhálà wa dé bàlú tó di wípé gbọ́dọ̀ ìlú ṣe ń kú kágbàlú ń kú tó jẹ́ báwọn àjẹ́ yìí bá pa mẹ́ta lóru adé tó náà wá múra tí wọ́n bá pa mẹ́ta lóru òun ó pa mẹ́rin lọ́sàn-án tí wọ́n bá pa mẹ́fà lóru adé tó ń pa mẹ́jọ lọ́sàn-án ẹ wà á rí gbogbo ntádé tó ń pa lọ́sàn-án yìí lẹ rí ẹ wà á mọ̀ wípé àwọn àjẹ́ bẹ́ẹ̀ ni bó ṣe ṣàlàyé àwọn àjẹ́ lòún pa lọ́sàn-án. ẹ wo ẹ̀yin ọ̀dọ́ ìlú ọ̀rọ̀ lẹ ti gbọ́ tí bàbá onímọ̀lẹ̀ ti sọ yìí àbí kí wàá lẹ́yìn náà rò tẹ́ ẹ rò pa lè ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. ẹ ṣeun bàbá olóyè ẹ ṣe àdúpẹ́ gbogbo ohun tẹ́ ẹ sọ pátá ó ti yé wa àmọ́ kí tiẹ̀ ó lè jẹ́ ẹ̀kọ́ fún ìran tó sì ń bọ̀ lẹ́yìn èmi dá lábàá wípé ẹ jẹ́ kí a fi orò ṣí kúrò nílùú lọ́gọ̀jọ́ ta wà yìí náà ni o àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni eyín ò nìkan kọ́ o ìdílé Keshinro wọn àtún gbọ́dọ̀ jọba nílùú yìí mọ́. bẹ́ẹ̀ni. ó tó ẹ má jẹ́ àfi wàdùwàdù báyìí ká eré dà lórí ìkọ́ wò ó bá a bá ní ká wò ó dáadáa oore ládé tó ń ṣe fún ìlú o ńgbà bá wá ní ká fi orò lé e lóru gànjọ́ ṣé ẹ mọ̀ wípé ìdójútì ńlá gbà níyàn jẹ́ forí adé ẹja ṣe é ní pẹ̀lẹ́kùtù àbí bó mo ṣe sọ. ẹ̀yin olórí ọ̀dọ́ láfikún ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀ ẹni wọ́n paná tí wọ́n tàn yín yín kí wọ́n wá ṣẹ́kù ẹyọ kan ṣoṣo kí wọ́n fi rìn délé wọn kí gbogbo olùó lè mọ̀ pé ogun ti ṣẹ́ ọ̀tẹ̀ sì ti dàwó ẹni wọ́n pa. ẹ ní sùúrù o ẹ má jà gbàgbé o ẹ má jà gbàgbé wípé nítorí kí ti Keshinro àtìyàwó rẹ̀ tó dolóògbé kí tí wọ́n mọ̀ gbé la ṣe fadé tó ń jọba. àbí bẹ́ẹ̀ kọ́ ni. bẹ́ẹ̀ni. ẹ̀yin ìlú ojú ò lè fi inú yín ó dùn ayọ̀ yín ó kún àtàwa olóyè àti bàbá onímọ̀lẹ̀ a ó forí korí a sì fi kùn lukùn bí ọba ṣe jẹ́ àjẹkẹ́ mọ́ gbọ́ ẹ má bínú ẹ má sì jà. ẹ ṣe bẹ́ẹ̀ bò ó jà lọ. ẹ ṣe o ẹ̀yin náà ó jà gbá o. ìdùmọ̀rẹ́ ọ̀pọ̀ yín lé o. nígbà tẹ́yìn gan sọ fún wa. àwọn gan gbọ́. wo bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó bá wọn. ìlú títù kù tó bàjẹ́. bàbá fi ń gbọ́ bàbá fi ń gbọ́. ó bàjẹ́ mọ́ wa lórí o. ẹni tí ò gbọ́ tẹnu ẹ̀gà rárá o àwọn ló ń sọ pé ẹ̀gà ń pa á tán ni torí tá a bá ń ṣeré tó ń padà bù ní lọ́wọ́ torí bá ń jọ̀ka tó ń padà tó ń bíbí ọ̀rọ̀ yẹn ò ní èèwọ̀ rárá ni o. tá a bá ti mú ìkà lọ́lọ́rọ̀ ẹni tẹ́ni tá a fọ̀rọ̀ lọ́ bá jẹ́ ọ̀dájú gidi tó jẹ́ níbi ni kóńkó ló ń ṣojú tí ò ṣe sádi tó jẹ́ àbíkẹ́rù ẹni ni ọ̀rọ̀ yẹn ò ní lè wọ̀ rárá ni o. ẹni tí ò gbọ́ tẹnu ẹ̀gà rárá o àwọn ló ń sọ pé ẹ̀gà ń pa á tán ni torí tá a bá ń ṣeré tó ń padà bù ní lọ́wọ́ torí
bá ń jọ̀ka tó ń padà tó ń bíbí ọ̀rọ̀ yẹn ò ní èèwọ̀ rárá ni o. bígì àfẹ̀yìntì bá ti kọ̀ tí ò gbà ní dúró tẹ́ni agbójú okùn kẹ̀ tí ò jẹ́ ní àgbà ibi àfojúsí tọ́nà ò gbà bẹ̀ rárá tọ̀rọ̀ tá ń retí níwájú tó jẹ́ ẹ̀yìn ló bá yọ ọ̀rọ̀ yẹn ò ní léèwọ̀ rárá ni o. ẹni tí ò gbọ́ tẹnu ẹ̀ gà rárá